ọmọ lọ́dún ọjọ́ ìbí ẹni ìmọ́lẹ̀ tẹ́tí bẹ́ẹ̀lẹ̀ jẹ́ kó máa gbọ́n ẹnu mi ìmọ́lẹ̀ ní sọdún ọjọ́ ìbí lé ní lágbára Elédùmarè o ní sàkóbátà fẹ́gbẹ́ lílé ayé tó wá láṣẹ tọlọ́run ọba tẹ́tí bẹ́ẹ̀lẹ̀ jẹ́ kó máa gbọ́n ẹnu mi lágbára Elédùmarè òkè lọ́wọ́ fúnigbé òkè lọ́wọ́ rẹ yóò máa lọ láṣẹ tọlọ́run ọba ìmọ́lẹ̀ ṣébí ìwọ ni ìwọ lọ máa rìn lẹ́gbẹ́ bẹ́ẹ̀ ni ẹgbẹ́ dùn ẹgbẹ́ òkúkú dùn ọ́ rárá kọ́ ló ń fi wọ́n ṣe nílé bàbá tó gbé bí ọlọ́mọ ìmọ́lẹ̀ àwọ̀ èkìtì ní sílé bàbá tó gbé bí ọlọ́mọ ìwọ lọ́mọ lókè mẹ́rìndínlógún mẹ́rin àdúró bọ mẹ́rin àbẹ̀rẹ̀ bọ mẹ́rin àkúnlẹ̀ bọ mẹ́rin tó kọ̀ ń kọ́ lóhun tó fi ń ṣe nílé bàbá tó gbé bí ọlọ́mọ ìmọ́lẹ̀ àyúnlò àyúbọ̀ lọ́wọ́ yẹn nu wàá máa lọ́rẹ́ wàá máa bọ̀ ọ̀rẹ́ láṣẹ tọlọ́run ọba òkè òkú tó wà yẹn ó kẹrù ó kò padà wá sílé bàbá tó gbé bí ọlọ́mọ láṣẹ tọlọ́run ọba ìmọ́lẹ̀ iwájú lẹsẹ̀ ajáyún iwájú lẹsẹ̀ rẹ yóò máa lọ láṣẹ tọlọ́run ọba ìmọ́lẹ̀ ó ti mọ́dún ọjọ́ ìbí yìí jẹ láyé ọdọọdún là ń rórógbó lílé ayé ọdọọdún là ń rẹ̀ sá ọdọọdún là ń rọ́mọ obì lórí àtẹ ọdọọdún lè wé sápárúwé lílé ayé ọdọọdún náà máa rí ọ láṣẹ tọlọ́run ọba ìmọ́lẹ̀ ojú tó mẹ́lẹ̀ ní ojúmọ́ ọlá ojúmọ́ ìkú balẹ̀ ọ̀rọ̀ ìfọ̀kànbalẹ̀ ìdùnnú kó máa wọlé tó ọwọ́ láṣẹ tọlọ́run ọba ìmọ́lẹ̀ happy birthday to you ìgbà ọdún kan ni.